kí ló dé tẹ̀lé mi kí ló dé. Bọ́lá fún mi ní ọmọ rẹ̀. Ogun lè bọ̀ mo fẹ́ lọ múra ni. Ọmọ rẹ̀ lọ múra lọ. Ibo lọ. Ibo lọ lọ. Ibo lọ lọ. Ibo lọ lọ. Ìbàdàn mo ń lọ bí mo ṣe ń lọ. Kí ló ṣe mẹ́? Ìbàdàn oro ibẹ̀ mo ń lọ bí mo ṣe ń lọ yìí. Òní lọ́jọ́ Alhaji Adébáyọ̀ Mùtú Adébá mọ́tò. Alhaji Mùtú. Òní lọ́jọ́ mi. Àwọn ẹni tó kọ́kọ́ o. Àwọn ni o. Àwọn ni ọmọ Alhaja ọmọ Alhaji. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ àbí. Àná ni ìyàwó wọn Alhaja náà ṣe tiẹ̀. Ọlábẹ́nu sí tó wà ń ta. Sọ fún mi. Ilé sọ fún ikẹ́. Wọ́n ti lọ pé sọ pé òní gangan Alhaji bẹ́ẹ̀ ṣe tiwọn. Alhaji àtọmọ wọn òní gangan náà bẹ́ẹ̀ ṣe tiwọn. Gbogbo bẹ́ẹ̀ lu sí èyí gbogbo rẹpẹtẹ tí mo rí ṣe lánàá o òní gangan náà bẹ́ẹ̀ dá yẹn. Wọ́n mọ̀ dá rẹpẹtẹ náà ní òní o bàbá. Alhaji Mùtú. Adébáyọ̀. Adébáyọ̀ ọkọ Alhaja Anifat Ọmọlọlá. Ó ga yàtà. Bàbá Alhaja Kadijat. Ẹ̀wẹ̀ ìmú ìlọ. Bàbá àfẹ́ kọ́ bí ẹ bọ́. Òun sọ fún ẹsẹ̀. A rò pé màá wọ̀ lọ ni o. Sọ́ọ́rí. Ẹ̀rí nǹkan bá ṣẹ́jẹ́. Ìwọ ti múra tiẹ̀. Èmi náà ti múra. Bẹ́ẹ̀ni wájú ọlọ́sẹ̀ mú mọ̀ ní. Ibo lẹ́gbà. Mo mọ̀ ní lágbára ọlọ́yẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ibo lẹ́gbà. Adébás Mùtú Adébáyọ̀. Àbúrò ò ní sí ọ́. Bàbá mi ní ẹsẹ̀ lọ bàbí lójú jẹ́ bẹ́ẹ̀ báyìí. Kò sí lọ́kọ̀. Ojú rẹ̀ ò dá tẹ́lẹ̀. Kò sí bẹ́ẹ̀ lọ́kọ̀ dá. Fọ́tẹ́bọ̀lẹ̀. Àwọn sọ ní gbogbo ìtọ́ wa bì. Ń di ìjẹ̀bẹ̀ tí bá wá dé ìwé fún ọjẹ́. Torí pé. Ta ló ní sọ̀rọ̀ náà? Ẹnu mi èdìlẹ̀. Adébás ẹ sàpọ̀lọpọ̀ ọdún láyé. Ẹnu mi èdìlẹ̀. Ìwà àtàyà rẹ̀ àbúrò ò ní sẹ́yìn. Ẹ ní fojú sunkún ọmọ. Ẹ ní fojú sunkún ara yín lẹ́sẹ̀ yóò ní jóná. Adébás Mùtú wà pẹ̀lú ayé.